Orí ètò yín, ètò wa, ètò ìrírí, ibẹ̀ la wà. Ni a tún ti tẹ̀tẹ̀fẹ̀ sí báyìí, tẹ́tù ti máa mú mi ọgbọ́n. Ọ̀dọ̀ babaláwo, Ifátọ́lá Omítòògùn. Ibẹ̀ ni mo wà lákòókò yìí tí a ti máa tàkùrọ̀sọ. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní ìrírí báyìí ni àgbàlagbà. Bẹ́ẹ̀ sì ni kékeré báyìí ni abẹ́kéré. Kì í ṣe mímì fún adìrẹ tó ṣe bí òwe bàbá. Kábíyèsí Elédùmarè. Àkú kalẹ̀. Àwa nù ọ́. Àsìkò ìyànjú àkú kó lè dáa. Àdúpẹ́. Elédùmarè á dé ìgbìyànjú aládé. Àṣẹ. Bàbá, tá a bá bí ni. Iṣẹ́ kí lẹ yàn láàyò tẹ́ ń ṣe? Iṣẹ́ jáwé-jágbó. Iṣẹ́ jáwé-jágbó. Bẹ́ẹ̀ni. Ká mú ọ̀kan ká fi kún èjì. Odò méjì kó dodidi. Ẹ̀rí nǹkan, iṣẹ́ jáwé-jágbó. Bẹ́ẹ̀ni. Iṣẹ́ àwọn baba ńlá wa nù. Bẹ́ẹ̀ni o, iṣẹ́ àwọn bàbá wa ni. Ó tó ìgbà wo tẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ jáwé-jágbó yìí gan ní pàtó? Àdúpẹ́ lọ́wọ́ orí. Elédùmarè ṣé. Àdúpẹ́ lọ́wọ́ àwọn alálẹ̀ ìlú yìí. Ṣé Elédùmarè. Àdúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa. Ìbàjẹ́ láṣẹ Ọlọ́run. Àdúpẹ́ lọ́wọ́ àwọn igun mẹ́rẹ̀ẹ̀rin ayé. Àdúpẹ́ lọ́wọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí ń lò ó. Kábíyèsí wọn. Èmi Ifátọ́lá Omítòògùn. Apàṣẹ ìṣègùn fún gbogbo Ọ̀fẹ́ lágbà. Apàṣẹ ìṣègùn. Ọ̀ṣun state. Nípínlẹ̀ Ọ̀ṣun àyín. Bẹ́ẹ̀ ni tí mo tó ní wọ́n fi mí ṣe. Ewé àti egbò ń bẹ tí àwọn bàbá wa ń lò níjọ́ kìíní àná. Ewé ń bẹ, egbò ń bẹ. Egbò wà. Ẹni bá ní ò sí ewé kò sí egbò. Ẹni kò túnú kọ́ mọ́ sọ bẹ́ẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni. Tí bá wá ní kí n sọ wípé Ìgbò ni mo ti ń ṣe iṣẹ́ mi, mo ti jókòó tì í. Atọlẹ̀dọ́lẹ̀ ní tàdán. Atọlẹ̀dọ́lẹ̀ ní tàdán. Ẹ̀yin aráalé, ẹ mọ̀ pé mo sọ fún yín pé ẹ wá nǹkan fìdílé. Kékeré báyìí làbẹ́ kéré kì í ṣe mímì fún adìẹ. Ẹ máa gbọ́ àwọn ìjìnlẹ̀ ìwà èdè ní ẹnu Ifátọ́lá Omítòògùn. Wọ́n ní atọlẹ̀dọ́lẹ̀ ní tàdán. Làáhàn mi ni bàtà ké lóṣù fẹ̀. Bí mo fi sọ pé atọlẹ̀dọ́lẹ̀ ní tàdán. Èmi tó dáyé ìléléwé sí ń gbá ewé. Kí wọ́n tó bí mi kí n tó di ẹ̀jẹ̀, ìlélégbò tí ń wa egbò. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ́kọ́ dáwé nínú ìlú fáìn. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹni tó kọ́kọ́ wagbò nínú ìlú fáìn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi tí wọ́n ti lọ. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá mi tí wọ́n ti lọ. Mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi tó wà ńbẹ̀ báyìí. Alátàmbóòsà. Àwọn alátàmbóòsà. Olúfọ́n. Àjíǹde lára ọmọ jẹ́ fún bàbá. Àṣẹ. Tí mo bá sọ wípé ìgbà báyìí ni mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ mi, n lè sọ. Torí tí mo bá sọ wípé ní àtìgbà tí mo ti gbọ́njú, tí mo ti ń wà kékeré ni mo ti mọ̀ pé ewé àti egbò ilé mi ó ṣe. Ṣùgbọ́n tí ẹ̀dá ọ̀bà tí ìgbébi ti ń lọ, a mọ̀ sáré kiri o. Láti ìgbà tẹ́ ẹ ti bẹ̀rẹ̀, tẹ́ ẹ ti mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sí ọwọ́ òsì. Lẹ́yìn tí ń mú iṣẹ́ jáwé-jágbó yìí. Lẹ ti mú ṣàlóògùn. Bàbá, tá a bá ní ká wò ó, ẹ já lọ síbi níta àti torí ẹ̀ wá gan. Tá a fi sọ ètò yìí lórúkọ ìrírí. Ìrírí. Kí ni ìrírí yín lẹ́nu iṣẹ́ yìí? Ẹ mẹ́nuba díẹ̀, a mọ̀ pé tẹ́ ẹ bá ní kẹ́ ẹ máa sí láwẹ́láwẹ́, ṣùgbọ́n ẹ mẹ́nuba díẹ̀. Lọ́dà fún ṣe ẹ ṣe débi èrè. Ẹ rí abáni a máa sọ̀rọ̀ nípa ìrírí níbi ọmọ kékeré tèmi ti jẹ́. Nínú oògùn, ewé, egbò, ìlé sọ pé mo ju ẹni báyìí lọ. Olóòtú, ó kì díẹ̀ o. Ó kì díẹ̀. Nǹkan kì í ẹsẹ̀ ràgó. Bẹ́ẹ̀ ni. Ẹ ṣe àwò. Ní ìgbà tí ọ́fíìsì mi kọ́kọ́ wà ní ìgbà tí mò ń kọ́ṣẹ́ lọ́wọ́, ká má ti sọ ìgbà tí ọ́fíìsì. Èmi lọ kọ́ oògùn, mo jókòó tì yàn. Ó jìyà níbẹ̀.
ni mo fi sọ wípé kò sẹ́ni tó lè mọ̀ yàtọ̀ sí pé ọjọ́ àjẹbí fún yín bẹ́ẹ̀ ni ẹ tún wá lọ rèé gba ọgbọ́n Hmm. ní ìta lọ́dọ̀ àwọn àgbàlagbà. bẹ́ẹ̀ ni ní ìgbà tí mo ń jáde tí èmi ń wá iṣẹ́ káàkiri kò sí ẹ̀dá alààyè tó lè mọ̀ pé tí mò ń wá kinu mo wá dé padà mo wá bá àwọn bàbá mi mo wá gba ọgbọ́n inú tiwọn náà bóyá bí ó sì máa rí fún ọ̀nà torí ilé láti kó mẹ́sàn-án mẹ́wàá ròde. bẹ́ẹ̀ ni ní ìgbà tí mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ ìrìn àjò mi travel ni mo lọ ẹ sì rìn àjò. bẹ́ẹ̀ ni mo padà sí Èkó mo gba ọ́fíìsì sí Ìyànà Pàjá mo gba tọ́lẹ̀tì mo gbà nílùú Èkó. lẹ́kọ̀ọ́ ní Ìyànà Pàjá mo kúrò níbẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ Ìfakọ̀jayé Ìdí Àgbọn mo kúrò bẹ́ẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ mo wà ní Mòwe Ìbàfò gbogbo Ṣàgámù à ń lọ bẹ̀ kẹ́rẹ́kẹ́rẹ́ mo kúrò ní ibẹ̀ wọ́n á padà sí Ifẹ̀. Ifẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun hàn yín. Ifẹ̀ yẹn ni mo wà tí àrò bàbá mi Ògúnlákayé kókòdò tí rú mìnìmìnì oṣó jẹlẹ́kùnlé rẹ kò yó àjẹjẹlẹ́kùnlé rẹ kò yó Ọ̀rúnmìlà nìkan lọ jẹlẹ́kùnlé rẹ tó yó dẹ́ndẹ́n tó wọ aṣọ mọ̀rìwò wá bá mi ní ojúran. àrò bàbá yín. àrò bàbá mi ń sọ mí èyí Ògúnlákayé tí bàbá tèmi ń bọ nílùú fún lónìí. ìlọ́wọ́ báyìí ni pé ó yá mọ̀ bọ̀ wálé. Ògúnlálátà ń bọ. bẹ́ẹ̀ ni. ẹ wá rí àmì. ọdẹ ni ìran bàbá mi wọn wá pè bàbá tèmi ní bàbá ọdẹ gan. bẹ́ẹ̀ ni ó dàbí àròkò. bẹ́ẹ̀ ni mo rí nǹkan yẹn lójú oorun mo sì tún ní lójú ìbéèrè omi tí mò ń lò nígbà. ìmọ̀ lọ́wọ́ èèyàn gíga ni ó sì mọ̀ bọ̀ wálé mo nílé ibo ni mò ń bọ̀. ní àti ọdún náà tí mo ti wá wálé òun ni mo ti bẹ̀rẹ̀ ìpìlẹ̀ pé mo fẹ́ ṣoògùn mo fẹ́ ṣoògùn mo fẹ́ ṣoògùn mo fẹ́ ṣoògùn. mo ti ń ṣe tí mo ti ń dá àlejò lóhùn. ìgbà tí mo wá dé ilẹ̀ yìí ní àárín kọ̀ǹpìtì oṣù mẹ́fà oṣù mẹ́ta ní ìrírí ẹni ṣe kílẹ̀ ń tà. bẹ́ẹ̀ ni ṣùgbọ́n mo ń sọ wípé ìrírí àkọ́kọ́ nu. kí ẹlẹ́dàá ewé àti egbò tí mò ń já ẹlẹ́dàá bàbá mi ẹlẹ́dàá àwọn tó kọ́kọ́ tẹ̀lé lù tí wọ́n rán àánú tèmi wá lánàá. ní ìgbà náà tí ò sí nǹkan kan ṣùgbọ́n mo dúpẹ́ lónìí pé èmi àná èmi ọ̀nà ní lónìí. tó bá di ọ̀la kí ẹlẹ́dàá gbé adé di ọ̀dà. ìní mo fi sọ wípé ìlé sọ wípé mo ju ẹni báyìí lọ nínú ìṣègùn mi ì ju èèyàn lọ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ló jù mí lọ. olóòtú ewé àti egbò ó ní oríkì o. olókì. bẹ́ẹ̀ni. báwo ọmọ ẹ̀dá èèyàn náà sí lókì tí. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ náà léwé kọ̀ọ̀kan náà lókì tí. bẹ́ẹ̀ni ewé kan bí Akíntọ́lá ti wà yẹn ó ní àǹdànù tiẹ̀. tí ń bá lò. ó ní táwọn fi ṣe. èmi Fátọ́lá Omítòògùn apàṣẹ ìṣègùn Ọ̀ṣun state ọmọ gbogbo ewé kìkì ògùn. gbogbo ewé kìkì ògùn. bẹ́ẹ̀ni. sẹ́rí mo kí bàbá mi ọ̀gá mi ààrẹ Israel Ẹgbẹ̀jì Oyèlámì táwọn ń pè ní oògùn bàbá mi ẹ̀yin tó láyé ẹ mọ́jọ bàjẹ́ o orí kò sí ojúmọ́ kan tí màá jí báyìí tí ì ní ṣe àdúrà fún bàbá náà. ẹ ṣeun bàbá wa Ifátọ́lá Omítòògùn. kábíyèsí yẹn o. apàṣẹ ìṣègùn ìfẹ́lágbà ń gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun. a tún lè pè worldwide. ẹ̀yin ará ilé ẹnì pé mo sọ lẹ́ẹ̀kan pé kékeré labẹ́ kéré kì í ṣe mímì fún adìẹ. lórí ètò ìrírí a máa ṣẹnu dédé síbí pẹ̀lú apàṣẹ ìṣègùn gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun Ìfẹ́lágbà ní báyìí torí wípé wọ́n ní àgbọ́dọ̀ mọ tú iṣu nísàlẹ̀ kòkò. ẹ rí i pé àwọn ibi tí mo fẹ́ mọ̀ fa bàbá lọ síbẹ̀ ṣùgbọ́n bàbá ń dára wọn padà torí pé gbogbo ohun tójú bá rí kẹ́nu sọ ọlẹ̀ ló ń sọ ó sì yé èmi náà débẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo ìrírí wa níre níbi Elédùmarè àtúnbá wa sọ dire. àṣẹ o. láṣẹ Èdùmarè. àṣẹ o. ó kí gbogbo ẹ̀yin olólùfẹ́
Àríṣekọ́lá Elias tí ẹ̀ ń gbọ́ mi. Lágbára lọ́wọ́ Ọlọ́run gbogbo wa pátá, ìnira ò ní kàn wá o, àṣẹ àríwá, a sì ní mọ̀ṣòro. àṣẹ.